ìtàn mi ò ní. Ó dá lórí Timothy ọlọ́gbọ́n. Timothy ní ọgbọ́n náà tó jẹ́ wípé gbogbo ọba tó ti jẹ ní ìlú rẹ̀ àti ìlú òdìkejì, gbogbo wọn ni wọ́n mọ̀, nítorí wípé gbogbo ìgbàkúgbà tí wọ́n bá nílò ọgbọ́n láti fi dá àwọn ẹjọ́ kan àbí ìmíràn, Timothy ni wọ́n máa ń ránṣẹ́ pé wípé kó wá fi ọgbọ́n rẹ̀ kọ́ àwọn ní ìdájọ́ tí àwọn máa dá ní orí àwọn ẹjọ́ tí wọ́n gbé wá síwájú wọn. Timothy a sì ṣe bó ṣe ń ṣe pẹ̀lú ọgbọ́n rẹ̀. Àwọn báyìí wọ́n á sì dájọ́ bó ṣe tọ́ bó ti yẹ. Ó wá di ní ọjọ́ kan, ọba ìlú Timothy pe Timothy. Ó sọ fún wípé, Timothy wà, ọba ìlú yìí ni mo jẹ́. Ọgbọ́n rẹ̀ sì máa ń dá mi lọ́rùn lọ́pọ̀lọpọ̀, ó máa ń wù mí. Ìwo bá sọ àwọn nǹkan tí ò ń ṣe tí o fi ń ní àwọn ọgbọ́n yìí. Ó wù mí láti kọ ọgbọ́n ní ọwọ́ rẹ̀. Timothy wá dá ọba lóhùn, ó sọ fún ọba wípé ọgbọ́n ni nǹkan tó kéré jù láti kọ́. Nǹkan méjì péré ni ẹ máa ṣe ọba tí ẹ sì máa fi mọ̀ nípa ọgbọ́n. Nǹkan àkọ́kọ́ ni wípé ẹ máa ní sùúrù lọ́pọ̀lọpọ̀. Nǹkan kejì ni wípé ẹ ò ní rẹ́ ẹnì kankan jẹ. Ẹ ò ní fi ipá àbí agbára gba nǹkan lọ́wọ́ ènìyàn. Nítorí wípé ọgbọ́n tí ẹ rí yẹn, oníwà ìrẹ̀lẹ̀, oníwà sùúrù, ẹni tí kò ń fipá gba nǹkan lọ́wọ́ ènìyàn, ẹni tí ọkàn rẹ̀ mọ́, ni ọgbọ́n máa wá ń bà. Kò kí ń bá àwọn tí mo kà wọ́n yìí, tí wọ́n ṣe nǹkan burúkú yìí, kò kí ń lọ sí ọ̀dọ̀ wọn. Ọba, tí ẹ̀yin bá fẹ́ ọgbọ́n, ẹ ṣe àwọn nǹkan tí mo sọ yìí, ọgbọ́n á sì wà yín wá. Lóòótọ́, ọba gbọ́ràn sí Timothy lẹ́nu. Ọba ṣe àwọn nǹkan tí Timothy ní kó ṣe. Ọba ṣe fún oṣù méjì. Ìgbà tó máa di oṣù kẹta, ọba wá bẹ̀rẹ̀ sí ní gbọ́n ìmọ̀ àti òye. Ó bẹ̀rẹ̀ sí ń wá sí orí ọba. Ọba wá ní ọgbọ́n yìí tó jẹ́ wípé gbogbo àwọn ọba yòókù tó wà nílùú kéréje kéréje tó wà káàkiri ìlú wọn, wọ́n ti mọ̀ wípé ọba yìí ti yàtọ̀ sí ọba tí àwọn mọ̀ ní Èṣí. Bẹ́ẹ̀ ni gbogbo wọn máa wá sí ọ̀dọ̀ ọba náà. Wọ́n máa mú ẹ̀bùn wá, wọ́n á mú ọlá wá fún un láti fi wá gbọ́ ọgbọ́n rẹ̀. Kò pẹ́, ọba yìí ó ń gbòòrò sí nínú ọgbọ́n ìmọ̀ àti òye àti òkìkí. Bẹ́ẹ̀ ni ó wá di ní ọjọ́ kan, ọba náà wá wúra rẹ̀ títí wípé òun ti gbọ́n. Ó yẹ kí òun wá ti di ọba ńlá lórí gbogbo àwọn ọba tó kù. Ṣèbí wọ́n ti ń bu ọlá fún òun. Tóun bá sọ fún wọn wípé òun fẹ́ jẹ ọba ńlá ní orí wọn, ṣó yẹ kọ́kọ́ ọ̀rọ̀ sí òun lẹ́nu ni. Bẹ́ẹ̀ ni ọba wá ránṣẹ́ sí gbogbo àwọn ọba tó wà nílùú kéréje kéréje àti gbogbo ìlú tó wà ní agbègbè rẹ̀, gẹ́gẹ́ bí gbogbo wọn pàdé òun ní ààfin òun. Ọba yìí òun nìkan kọ́ ni ọba tó di ọba ńlá nínú àwọn agbègbè yìí. Ó sì ní àwọn ọba tí wọ́n jù lọ tó jẹ́ wípé tó bá fẹ́ mú ẹni tó yẹ kó jẹ ọba ńlá, àwọn ló yẹ kó mú, kò ń ṣe ọba yìí. Ọba dálẹ́jà, ó ránṣẹ́ pé gbogbo àwọn ọba yìí, bẹ́ẹ̀ ni gbogbo wọn wá sí ààfin rẹ̀. Ọba dálẹ́jà wá sọ fún wọn wípé ẹ mọ̀ wípé mo ti gbọ́n ju gbogbo yín lọ, ó dẹ̀ yẹ kí n jọba ńlá lórí gbogbo yín. Bẹ́ẹ̀ ni àwọn ọba tó kù tó jẹ́ wípé àwọn ni ipò yẹn yẹ kó tọ́ sí wá dá ọba dálẹ́jà lóhùn wípé kò yẹ kó rí báyìí, ọgbọ́n yín kò yẹ kẹ fi rẹ́ wa jẹ. Tọ́ bá tiẹ̀ ń pín ipò náà, àwa ló yẹ kó kàn, kò ń ṣe ẹ̀yin ọba. Bẹ́ẹ̀ ni ọba dálẹ́jà bá ní kí ọba tó ń sọ̀rọ̀ gbẹnu ẹ̀ sọ́hùn wípé ọgbọ́n ti dé, ìmọ̀ ti dé, òye ti dé, ọgbọ́n dẹ̀ ló yẹ kó jọba ní orí yín. Gbogbo àwọn ọba tó kù tí wọn lẹ́nu ọ̀rọ̀, gbogbo wọn gbà fún ọba dálẹ́jà wípé kó jọba. Àwọn méjì tí wọ́n lòdì sí ọba dálẹ́jà, wọ́n lòdì sí, àmọ́
àwọn tí wọ́n gbà fún ọba dálẹ́jà wọ́n pọ̀ ju àwọn tí wọ́n lòdì sí lọ. Ọba dálẹ́jà jẹ ọba ńlá. Alẹ́ ọjọ́ náà gbà tí ọba dálẹ́jà sùn, bẹ́ẹ̀ ni ẹ̀mí ọ̀run kọ sí. Ó sọ fún wípé dálẹ́jà obìnrin ọgbọ́n, obìnrin ìmọ̀ àti òye nípa ìwà ìrẹ̀lẹ̀ àti sùúrù a sì fi fún ọ. Ó wá ní ọgbọ́n ìmọ̀ àti òye yìí tó yẹ kó máa tọ́ ẹ sí ọ̀nà ìgbà náà ló wá ń wu ìwà tó ń panirun. Látòní lọ, ọgbọ́n rẹ àti gbà ní ọwọ́ rẹ, ìmọ̀ rẹ àti gbà ní ọwọ́ rẹ, òye rẹ ó ti parẹ́ mọ́ ọ nínú ẹ̀mí rẹ kẹ̀dẹ̀rẹ́. Ọ̀run ti bèrè rẹ̀ ní ọwọ́ rẹ. Bẹ́ẹ̀ ni ọba dálẹ́jà ó kú. Ẹ̀kọ́ tí mo fẹ́ jẹ́ kí ẹ mú kúrò nínú ìtàn yìí òun ni wípé, bó jẹ́ ọgbọ́n nìwọ ní, bó jẹ́ ìmọ̀ àbí òye nìwọ ní, ìwò bá má fi rẹ́yàn jẹ, ìwò bá má fi báyé ènìyàn jẹ́. Nítorí wípé ọgbọ́n ọlọ́gbọ́n lè má pa ọlọ́gbọ́n, ìmọ̀ rẹ̀ àti òye rẹ̀ á rán lọ sí ọ̀run àrìnmabọ̀. Ìmọ̀ ọgbà dálẹ́jà ló rán lọ sí ọ̀run àrìnmabọ̀. Ìmọ̀ ló sọ fún wípé torí mo gbọ́n jù yín lọ, mo gbúdọ̀ jẹ ọba ńlá ní orí yín. Ṣọ́ra fún ìmọ̀ àti òye.